Ashila. Up Nata. Up Nata. Up Nata. Thank you very much. The members of the High Table, distinguished very senior officers on the High Table, the organizers of this program. Please permit me to stand on the already established protocol. My job is to tell my friends seated their roles as a member of road safety. Road safety is not meant for those of us that wear this beige and black alone. Road safety is everybody's program. So long you walk on the road, so long you eat on the road, so long you take your pay on the road, so long you aid somebody on the road, so long you have something to do with the road, so long you have reasoning about the road, you are a member of road safety. So it will not sound absurd that you, as a technician, is called a road safety officer. What you do by the day, is to either elongate somebody's life or shorten somebody's life. Nǹkan tẹ́ ẹ̀ ṣe lójoojúmọ́ iṣẹ́ ọwọ́ yín. Ẹ̀ ń ṣe yálà láti fi kún ọjọ́ orí ẹni tó wá bá yín tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín àbí láti gé ọjọ́ orí ẹ̀ kúrú. Báwo lè dé gé ọjọ́ orí wọn kúrú? Báwo lè dé sí ọjọ́ orí wọn? Iṣẹ́ ọwọ́ wa a gbé ọjọ́ orí èèyàn kúrú, iṣẹ́ ọwọ́ wa a fi kún ọjọ́ orí èèyàn. You will remember that when you started learning this job you are doing today, you signed for 2 or 3 years or 5 years or 10 years as the case may be. Ọ̀pọ̀lọpọ̀ wa ò gba certificate tàbí lọ ní workshop. Ẹni tí ò gba certificate ìtumọ̀ ẹ̀rí kò kọ́ṣẹ́ yanjú. Ẹni tí ò bá kọ́ṣẹ́ yanjú kò ní ṣiṣẹ́ yanjú. Ẹni tí ò ṣiṣẹ́ yanjú á gé ọdún èèyàn kúrú. I want to beg the leadership of your association that you should see into thorough learning of all these small boys that you are teaching the job. Some of us, while we are in the workshop, the experience we have, just tell them about what they are not supposed to get, not 2 days. Lẹ́yìn àwọn tó lè yẹn tán, sọ pé dé èdè tó tún yẹn padà. Ibi tó ti tú ìdè mẹ́wàá lára ọkọ̀, lára ẹni ọkọ̀. Tó bá bẹ́ẹ̀ dè bóyá dè mẹ́rin bí láti sí, tó bá bẹ́ẹ̀ lọ́yà bí ní onígbọ̀n, òyìnbó tó ṣe é ṣé kò mọ̀ bó dìde. Ọ̀pọ̀ wa ṣiṣẹ́ wa yanjú, tó mọ bá bá wa dé èdè tán, àátútù wò fún wa. Bọ̀ ẹlòmíì ẹ̀wẹ̀ kò ní tún wò nítorí pé kò ráyè mọ́. Iṣẹ́ iná ti mọni lọ́lẹ̀ ẹjọ́ nínú àwọn tá a jókòó yìí. Ẹ̀rọ ti pé èèyàn kan lára àwọn oníbàárà yín ó kò ní wọ́ṣọ́ọ̀bù yìí. Ẹ̀bá sábìsì mọ́tò lánàá ó travel lẹ́yìn, the next information ẹ̀gbọ́n ni pé ó lásìlẹ̀ lójú ọ̀nà ó ti kú. Lọ́ọ̀pọ̀ ìgbà àwa la fà á o, kò ní ṣẹlẹ̀ sí wa pẹ̀lú ògo Ọlọ́run.
kò lè padà wá pé lágbájá mà ló pa mí àbí lágbájá ló ṣe fún pa mí. Àmọ́ èyí tó wá ní ẹ̀rí ọkàn lára àwọn òṣìṣẹ́ ọwọ́ àmọ́ ìpè iṣẹ́ tí mo ṣe lánàá mi ò ṣe kájú òwò. The role of auto-technician in road safety management and an auto-technician as a road safety officer. An auto-technician is a person trained especially to work with computer and compatible equipment to discover problems in the car. Their area of specialty lies with handling the technical computer aspect of the vehicle. My colleague also said something now. We are going to a dead age where we don't need drivers or to drive the vehicle. All you need to do is to program your car to go to wherever you want it to go. It will go, deliver your message, and come back to you. Which means your role is becoming more important, because if you do not do what you are supposed to do on that car that will not have somebody to drive it, you are going to cause crash on the road. And when the crash happens, who knows who will be involved? It may be your relative, God forbid. It may be your friend. It may even be your siblings. That is why when you handle your spanner, when you handle a vehicle, you must do a thorough job, because that person that is driving that vehicle you have worked upon, if it's involved in a crash, may get somebody that you know to be involved in that crash. Ọkọ̀ tẹ́ ṣe tán sí ẹ̀ẹ̀mẹ́ni ẹ̀rí o tẹ́ ẹ̀ ṣe dáadáa tó gbé sójú ọ̀nà tó ń wà á lọ tó bá lọ níjàmbá lọ́nà òun nìkan kọ́ ló máa níjàmbá òun ẹni tẹ́ ẹ mọ̀ rí ó lè kọlu ẹni tẹ́ ẹ mọ̀ rí. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa o. So ẹ bá ń ṣiṣẹ́ ẹgbẹ́ ẹ ṣe lójú wọn, ẹ bá ní kọ́mọ yín ṣe ẹ tuntun wọn. Auto mechanic, the person who performs maintenance and diagnostic testing, repairs and inspection of vehicles. They work on the engines, drivers, transmissions and electronic systems such as steering, brakes and accident avoidance or avoidance system. Ìdí tí mo fi gbé mọ́tò mi lọ sílé mechanic ni pé mi ò mọ̀ nípa ẹ̀, mi ò mọ̀ ọ́ ṣe bá bàtẹ́. Ṣé pé mọ́tò ò lè sọ̀rọ̀ pé orí ń fọ́ òun, kò lè sọ̀rọ̀ pé ẹ̀yìn lè kọ́ṣẹ́ lẹ́mọ̀ pé tọ́ba tẹ brake tí brake wá wúkọ́ ẹ̀yìn lè mọ òun fa ikọ́ tí brake yẹn wú. So iṣẹ́ tí láti tú brake yẹn kẹ́tù ìfún ẹ̀ kẹ́tù ẹ̀dọ́ ẹ̀ kẹ́lẹ̀ ṣe kó dáa kẹ́tù wá bá yín yẹn owó tó sọ fún yín kó bá lè gbàdúrà sí ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ mi máa le díẹ̀ àmọ́ èyí tó máa fi lé ní pé òótọ́ ọ̀rọ̀ mo wá bá yín sọ. Ẹni tó bá á rí bí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni tó bá tabà ó jọ kó bá lè ṣe àtúnṣe ni. Mo gbé mọ́tò mi lọ sí workshop èèyàn kan níbi ọdún méjì sẹ́yìn. Mo bá ti tẹ̀ díẹ̀ amúná lọ, mo bá tẹ̀ díẹ̀ amúná lọ, mi ò mọ̀ nípa ẹ̀. Ọ̀gá ẹ̀jọ̀ mọ́tò mi ń pa iná lójú ọ̀nà o. Oníkàwọn ọmọ ẹ̀tù wọ́n ní kí n máa lọ ní padà ní wákàtí méjì. Láti wákàtí méjì dé mo padà wá. Wọ́n náà ti parí ẹ̀. Mo gbé mọ́tò yẹn mo rì bí òkú iná mẹ́fà. Ní tó ń ṣe tẹ́lẹ̀ yẹn ó padà ṣe. Mo wá lọ bá wọn, ọ̀gá ìjọba bá ṣe ní the next tó máa ṣe ni pé bá mi sọ̀rọ̀ ọmọ tó ní kó bá gbà létí ẹ̀. Àsìkò tó lọ́mọ yẹn ta mí lára kò yẹ kó lọ́mọ yẹn tó bá jẹ́ pé òun jú sí iṣẹ́ tọ́mọ yẹn ṣe kò ní nà án. Àwọn ọmọ tó kọjá lọ yìí wọn ò ń ṣerú
òbí kan náà ló bí wọn kán bá lè yàn kán yanjú lọ́fi wá fi wọ́n tì yí kẹ́kọ̀ọ́ wọn níṣẹ́ torí pé ẹ̀yin ti ṣoríire wọ́n fẹ́ káwọn ọmọ wọn náà ṣoríire ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé tẹ́ bá gbé wá fún yín ẹ jọ̀ọ́ ẹ tuntun wò táwọn ọmọ yẹn bá ṣiṣẹ́ tí ẹ bá ń ṣiṣẹ́ ní lẹ́bùn kan èèyàn ṣáà fẹ̀yìntì náà ni tí ẹ bá ṣiṣẹ́ ní lẹ́bùn kan èèyàn á sinmi èèyàn ti lọ́mọṣẹ́ ọmọṣẹ́ á ṣe fún mi àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fojú sáwọn ọmọṣẹ́ yìí o wàhálà táwọn ọmọṣẹ́ yìí ń dálẹ̀ lójú ọ̀nà àwọn ẹ̀mí tó ṣòfò lójú ọ̀nà lórí pé látàgbà pé à ń gbéṣẹ́ fọmọṣẹ́ pọ̀ ó pọ̀ gan-an. What now? Look at the why. We are all road safety officers. Kí ni mission wa gẹ́gẹ́ bí road safety officer? Our mission as a road safety officer is one, to eradicate road traffic crashes and create safe motoring environment in Nigeria. Iṣẹ́ mi níta ní púpọ̀ gẹ́gẹ́ bí officer road safety ní pé àgbọ̀rọ̀ níjàmbá mọ́tò wọn lójú ọ̀nà. Ìjàmbá mọ́tò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ojú ọ̀nà wa ó gbọ́dọ̀ jẹ́ ojú ọ̀nà tó dáa àwọn ọkọ̀ tó wà lójú ọ̀nà gbọ́dọ̀ jẹ́ ọkọ̀ tó dáa pé lẹ́nu máa ń lò kò ní sí wàhálà báwo ni òjì ní sí wàhálà ṣe yín dáadáa tẹ́kọ̀ tí àwọn ọmọ yín bẹ́ẹ̀ ló sí wàhálà lójú ọ̀nà ọ̀rọ̀ mi yé yín àbí mo ti sọ̀rọ̀ jù. Lẹ́yìn náà gẹ́gẹ́ bí road safety officer àtẹ̀yẹjẹ́ bá tèmi náà jẹ́ kí ni àwọn nǹkan tá a lè ṣe láti make sure pé polisi jàǹbá lójú ọ̀nà yẹn ni mission a ti ní ìmọ̀kàn pé bí a ti aronú pé ọ̀nà wa ògbóló sí jàǹbá bẹ́ẹ̀ náà báwo la fẹ́ achieve jàǹbá tó ní sójú ọ̀nà yìí gẹ́gẹ́ bí road safety officer ẹ̀yin èmi road safety officer ni wá. Number one, a gbọ́dọ̀ lè bá àwọn olùbárà wa àwọn tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún a gbọ́dọ̀ lè bá wọn sọ̀rọ̀ ọkọ̀ yín o láàárọ̀ ẹ check ọkọ̀ yín ẹ check èdè rẹ̀ ọkọ̀ yín ẹ check omi ọkọ̀ yín ẹ check báṣì ọkọ̀ yín ẹ check kọ́ọ̀nù ọkọ̀ yín ẹ check bírèkì ọkọ̀ yín èyí tó bá kú ní ẹ̀ka àbú ẹ ti fi tó mi létí kálíbá yín tẹ́ ẹ̀ bá tún ṣe wàhálà ìyẹn ní à ń pè ní public education. Number one, ká sọ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ láàrin èyí tẹ́ mọṣẹ́ àtàwọn tí ò mọṣẹ́ kó dágájíá. Mi ò ní kẹ́kọ̀ọ́ wọn ṣe mẹkáníkì o àmọ́ yìí táwọn máa ṣe tó máa ràn yín lọ́wọ́ yóò ní pé mọ́tò wọn á nọ̀ kẹ́kọ̀ọ́ àwọn ṣe wàhálà ẹ ti sọ fún wọn. Tí wàhálà bá dé wọ́n bá ní jàmbá lójú ọ̀nà táà gbàdúrà kí ni róòlù yìí gẹ̀ẹ́jù mẹkáníkì tí mọ́tò wọn bá sọ lójú ọ̀nà kí ni róòlù yìí mẹkáníkì jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ń ṣe yẹn gbogbo yín lẹ ní legislation níbi association yìí àbí ẹ̀kọ́ nínú legislation yìí yẹn mo mọ̀ wípé ẹ ti wà lórí net bẹ́ẹ̀ ti wà lórí net yẹn ń tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ẹ tó ní mọ́tò ní pé mọ́tò mi ń bàjẹ́ sójú ọ̀nà màá gbọ́ gbogbo association yìí nata association bóyá ìkìtì branch mo lọ mẹkáníkì ló súnmọ́ mi jù mẹkáníkì wá súnmọ́ mi jù tẹlifóònù náà máa wà bẹ́ẹ̀ máa ń pè ọ̀gá o èmi lágbájá ọmọ lágbájá mọ́tò bí bàjẹ́ sí wáyé báyìí ẹjọ́ ẹ wá bá mi tí ò ní ti pé ẹni tí orúkọ ẹ bá wà ní ìta ní ẹni tó ti kó òfin jáde láàrin ṣé ẹ̀ ń gbọ́ mi ẹni tó ti kó òfin jáde ẹgbẹ́ mọ̀ pé ó mọṣẹ́ dáadáa lẹ́gbẹ́ máa gbé inú platform tí ò ní pé mẹkáníkì ní wọ́n bá ṣe ẹ́ńjìn tó tí ò bu ẹ́ńjìn ẹ̀ síbẹ̀ ó ṣe ẹ́ńjìn tán tí ẹ̀ máa wọ́n mọ́tò bẹ́ẹ̀ kí ni ó ṣẹlẹ̀ sí anọ́ padà náà kọ́ ni àbí ẹjọ́ ó dà pé wọ́n sọ̀rọ̀ sí òfurufú àbí
sọ̀rọ̀ mi yé ẹgbẹ́ wa yìí ẹgbẹ́ olórí ní táwa yìí ẹgbẹ́ dátà yìí iṣẹ́ náà ń ṣe ó pọ̀ ju ti ṣe ló ṣe jùlọ lọ ẹ̀yin lẹ́tú mọ́tò ṣe ẹgbẹ́ mọ́tò ṣe lọ́nà tí wá ní àwọn yúnífọ̀mù káàkiri tí wá ní káwò wípé kíní ikú díẹ̀ káàkiri ara mọ́tò ẹ̀ but ibì kan ní wàhálà yẹn ti wá o ọ̀nà méjì dẹ̀ ní àti ọ̀nà méjì ní wàhálà yẹn ti wá ọ̀nà kíní àìbìkítà tó ní mọ́tò ọ̀nà kejì àìbìkítà fún oníṣẹ́ ọwọ́ tó ń tún mọ́tò yẹn ṣe ní ìparí ẹ̀yin lẹ́bí òṣìṣẹ́ ọwọ́ àwọn nǹkan kéékèèké wà mo fẹ́ gbà yín lámọ̀ràn ẹ máa wò níbi iṣẹ́ ọmọ tẹ́ ń ṣe ẹni fáńbẹ̀tọ̀ spark plug ọkọ̀ fáànù ọkọ̀ wiper blade ọkọ̀ oil engine oil ọkọ̀ ball and joint ọkọ̀ battery ọkọ̀ brake disc ọkọ̀ brake drum ọkọ̀ brake pad ọkọ̀ brake shoe ọkọ̀ clutch kit ọkọ̀ CV joint ọkọ̀ filters ọkọ̀ foil pump ọkọ̀ gasket ọkọ̀ iná orí ọkọ̀ globe thermostat ọkọ̀ universal joint ọkọ̀ wheel bearings ọkọ̀ ẹjọ́ ẹ máa tó bọ́ọ̀dẹ̀ bẹ́ẹ̀ wọ̀nyí tó máa gbé ẹjọ́ ẹ bá wò ó ọkọ̀ á ní àánú ẹ tó dẹ̀ bí mọ́tò wá ṣàdúrà fún yín ẹ ṣé mo dúpẹ́ o.